Yorùbá bọ̀ wọ́n ní bínú bá ń jóni tó ń jọmọ ẹni sára ẹni là á kọ́gbọ̀n. Love is a beautiful thing, but it depends on the measure of value you place on yourself. O ò bá rìn lórí òfurufú, kódà kí o fò sókè kó o larí mọ́lẹ̀ tàbí kí o fi gbogbo wìní rẹ jẹ ènìyàn, ìyẹn ò ní kí wọ́n nífẹ̀ẹ́ rẹ tó bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn. Ọmọ adarí wọn tó ṣe wípé ọjọ́ tí o bá ṣèṣì wùwà tó kù díẹ̀ káàtó, ìyẹn gangan ni wọ́n máa tẹ̀ mẹ́nu láláì rántí àwọn ohun rere tí o ti ṣe síwájú. Òun ló fi ń sọ wípé ọwọ́ ẹ̀pọ̀ báyìí lọmọ aráyé bá nílá. Má du orí olórí kí àwòdì kí ó gbé tiẹ̀ lọ. Èmi tó ṣe àyájọ́ olólùfẹ́, mo fẹ́ kí o rí dájú wípé o nífẹ̀ẹ́ ara rẹ dáadáa. Ìjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ipò tí ìwọ wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n gbàdúrà sádáni wáyé wípé àwọn náà fẹ́ wà níbẹ̀ láláì ro ohunkóhun tí òun là kọjá. Ìdí nìyí tí mo fẹ́ kí o fi dúpẹ́ lọ́wọ́ àdániwáyé wípé ó dá ọ dáradára. Fẹ́ràn ara rẹ o. Elédùmarè akókó gbogbo wa mọ̀ ọ́n ṣe. Èmi tí yín tòótọ́ Dọlápọ̀ ọmọ Ògúnrànà. Ire o.